ẹ̀yin ọmọ nàìjíríà tẹ wà níbi dọ́là náà ti ayà kan bá yín lẹ́nu ẹ ó bá yín inú àlùkò hàn ọlọ́ni ẹ̀rí àgbà alẹ́ ìfẹ́nu inú mínà tẹ́rì lọ́múyẹ̀kùn ṣe yàmọ̀ síkúra ọlọ́ni ìjà kan ti ré kọjá inú tẹ̀mí ayé tẹ́ lò ẹ̀yin bí pọ̀ ibi torí àná ti sùn. Ìdàkàtì rẹ kọjá nígbà tẹ ẹrí jẹ nígbà tẹ ẹrí ná ìdàkàtì rẹ kọjá nígbà tó jẹ pé nígbà tẹ ẹdẹ south africa yìí ẹlòmí palos space ní sùn. Wàlá ẹlòmí jẹ́ ń tọrọ lé gbé ní. Òun àdẹ̀ni tó ń gbé flag. Ọlọ́ni alẹ́ àtà ẹlẹ́ni ìfẹ́nu iná mínà tàhárí lámúyẹ́kùn ṣe yàmọ̀ síkúrà àbá alẹ́ alága. Ọlọ́ni ìdàkàtì rẹ kọjá tí ò jẹ́ kínní kan tó wọlé tè rántí má. Nígbà wọn bí oníkàlùkù wa ẹlòmí nígbà wọn bí oníkàlùkù wa gbogbo àwọn tá a dúró yìí kò sẹ́ni tó ló bá ń báàsì nápì ni. Ẹlòmí wa ní da orí à ìdẹ́nimọ́yàkùlà yìí ó máa fọ nápì ni a máa tó fọ. Bẹ́ẹ̀ wọ́n ti máa padà wọ́ sí nídìí ẹsẹ̀ àyè tó gbọ́. Ìyá náà wàá dàgbà ní ìsìn kò tọ́jú wọn. Ìyá rẹ̀ ń dàmí ata. Ìyá rẹ̀ ń dàmí epo. Ìyá rẹ̀ bó bá kọjá ládùúgbò wọ́n fi ọ́pù ìyá rẹ̀ nípa bẹ́ẹ̀ ní ìwọ bẹ́ẹ̀ náà búrọ́dù ayé burúkú ní jẹ. Ẹ tọ́jú àwọn òbí yìí. Àwùsù bí ilẹ̀ ìmínú àṣẹ ìtọ́ ní ìrọ̀jì. Ọlọ́wọ́ jẹ́ orí bẹ́ẹ̀ ọlọ́wọ́ jẹ́ orí bẹ́ẹ̀ yára bitori àti. Bísí ní ilẹ̀ ìrà àmà ní ìrọ̀jì. láti kékeré báyìí. Màkà sì náwó. Bàbá pé búlé àmínú màkà á lọ bá mi gbó ẹ̀kọ́ mi ìwẹ̀ wá. O yari olu bɛ wo cɛsi. Abi. Kɔla nabi yu. A nabi ba yi sɔlɔ. Sɔlɔ lɔɔrɔ ni yi wa sɔlɔ. Ale. A nabi ni ka ne se. Sɔlɔ lɔɔrɔ wale. Nabi kun bi a kibari likabari. A nabi ni ka ne. Sɔlɔ lɔɔrɔ ni yi wa sɔlɔ. Ka ne se yu. One of the greatest things in the world. Kɔla nabi yu. A nabi ba yi sɔlɔ. Ale. Kibari ni kabari. Ẹni ọlọ́run hábíbà. Anábì ni kò mú dọ́gbò. Sọlọ́lọ́hùn aleyhi wa sọlọ. Kò mú dọ́gbò yóò bá kí. Kẹ́yìn ìgbà kó má tóbi ojú ẹ má òjòló kéré. Anábì ni kèé ti ẹsẹ̀ tó tóbi jù. Kọ́lá nàbí yù. Anábì ni kò mú àmàlà kò yóò bá kí. Kójú ó máa ràn kó má lè pa àwọn àfáàlì. Anábì ni kèé ṣe àdọ́kọ̀ ẹ̀sẹ̀ wò. Àlè ìṣirì kù bílẹ̀ yìí. Mo lè débẹ̀ o, ànábì sọ wípé àdíṣẹ́ kò lówó kó o má fi tiẹ̀ sí gan. Ilé-ẹjọ́ ló ń da owó lọ́wọ́ tiẹ̀, ìsìláàmù ò gbówó lọ́wọ́ tiẹ̀ rí. Ànábì ní kékeré ṣe àjọkọ̀ ẹ̀sẹ̀. Àlẹ́ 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 kó o dẹ sáàdì kó o tó tó kò níbẹ̀ bẹ̀rẹ̀ dì kó o wá lọ pé ẹyin wo ni ẹ ẹ lè já ní ibi ìbáńsá ìlú òní fowó wọlé ẹ fẹ ẹ ti àkọ́kọ́ wà ní kílọ̀bù àwọn èèyàn ìfowó wọlé ti wọn àwọn máa lo híkò ni wọn. Àwọn ni wọ́n pè ní. Kọ́lá nàbí yù. Anábì ní àwọn ìgbà àbíjẹ́ ni ẹ ti àdákọ́ ẹ̀sẹ̀ anábì fẹ́ sọ fún yìí níṣẹ́. Alẹ́ ẹnikin ló mú ó sì mú sáńpé ó
black label o da gbogbo e mo wa muta o wa mo re re to close mo o mo bu eh o mo bu so friend re mo o si ko daju fun anabi ni ke si ajo pe allah unnabi ko bi akibari likabari anabi ni sallallahu alaihi wasallam Allah Wallahi.
sifati amusaji nabitali u fata alina husemiya u bashira olani omaniya ina alakina ni isalu olani adaya adabu boyi min notifati lati nu omikan amusaji awa roko a perform mireku au abrakadabra jiberi a perform nino omi olani nabitali u awa wo afi dali faja ali naun semi yan bashira awa fun elomi afun loju ati fun e ti jona elomi si ni oju o ba do e to ati yo tan oju wa pare ko ni ni me padi mi o ri e ni ah mo ti wa le re awi mo ti kun mo ti kun mo ti kun emi ko lu nri elomi si ni eti eti re o gbọ kankan mo afi gbogbo yin poko lo ma se dandu kiri adugbo iwo nikan won ri Victoria North iwo ni won ri Victoria Center iwo won ri Victoria West iwo won ri Victoria East lori kini lori dandu bọlọ baba ni o se dandu kuku o ma pe eh alujana o to si o eh mo la Victoria Victoria North alaka yo ma po amen ya allah ina wa ida eh mo la bi te ma to mu Allah zin ileku amen e yo bọlọ mo to koku ko wa lujana Allah akbar e ma jo e yo bọlọ mo ti koku ko wa lujana Allah akbar e mo fun da die e si jawo re adua ti wa ni kan obi o jere yi amen be ai da meji ni ma se nti ba mo do be la koko bo ba bi olohun olohun ni da lo Allah akbar e yi do ri ti fi mu do adua wo obi ati ye ni ẹ jọ mi adua wa ni kẹ ẹ mú fún dàdí ẹ tẹ ẹ bá dàdí ṣe wèrè lọ́dọ̀ tiwa tẹ ẹ ti wẹ́lá wà ní lórí àwọn àfà ẹ ní pọ́blẹ́mù. àmọ́ báyìí bẹ lọ́n kẹ ẹ lè fi ilẹ̀. ṣùgbọ́n adua wa ni kẹ ẹ yí padà ẹ mú fún dàdí ẹ ọlọ́run sì lé lékún ẹ ti wá di ẹ dọmọlúwàbí ọmọlúwàbí ni yóò rẹ dídì. ó tún padà wá rẹ lómi ní pọ́ àfà pé a bẹ́ẹ̀ ni ó tẹ̀ lé ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀.